inti a fe bara wa so ohun na ni pe kini idajọ keyan ka maka fatia ninu iwe iwe tabi ninu quran lori irun fun en to ba je pe ni royiroyi n dalamu se o le ka fatia ni inu quran abi ori bi ipad to ba mu dani abi ko le ka arakunrin kan lo bere ibere yi o ni wo iroyin ma n daun laamu gan lori irun to n ba tin ka fatia ohun le sese ohun ori se ko ohun ma sa tun pe ohun tun tun pada to ba tin ka lo ohun a tun pada seyin pe ohun fe tun ka ohun o sa ri fatia yen ka iye meji ati iberu ma n daun laamu ohun ti wa lori ise si tan wi fun bi odun meji seyin lohun ti ri pe ohun o saba ri oyiroyin ma n daun laamu ohun ori ohun o kin ri fatia ka ko ohun ma wo lori oni won kin fatia ka lori so ohun wa ni kohun ti edan wo kohun ka lati nu kini ipad to je ti quran to ye pe fatia wa nbe pe kohun ti e ka wo be gba to won wa don wo ohun wa ri pe royiroyi yen ko daun laamu mo ohun o de tun da ohun pada seyin bo ohun se ma n pada to won ba ni kohun ma ka lori so wa n bere pe njo to kohun se ma se n tohun wi kohun fun ba ti fe kirun kohun gbe kini ipad ohun sowo kohun ma ka fatia nbe ti wo so ma fi de fohun ni bi royiroyi to ohun to n daun laamu yi to ye pe to n ba tin ka fatia ohun kinre kan ohun sa ma n pada seyin ohun ma n pada seyin so onigba to ohun dan kika wo lori ipad pe ohun ri pe ohun pada seyin ohun pada seyin so se ohun le se kohun tun ba fe kin kohun gbe ipad sowo abi kohun ma fi ki kohun fi ke fatia abi beko so awon afa wa da lohun won ni pe kini won ni ko si to buru nibi kiyan ma ka fatia ninu paper ninu warako to ko si abi ninu quran to ba n kin gege bi awon afa oni fiki to je ti safiya ati awon hanabila gege bi won se so pe be ni ko si to buru nbe papa julo nigba to se pe ni eyan ba ti ni bukata si gege bi kiyan fe fi ti royiroyi lo irakun ti royiroyi n dalamu yi o fe ti royiroyi yen danu ko ma wa mo so lo fi ka quran ninu paper abi ninu quran ni te yo fi ka fatia ninu paper abi ninu quran sugbon to yen ba fe se nkan bayi in to to fun re ni be ni pe kini quran yen tabi kini ipad to tin ka yen ko gbe sori nkan kan ti o gbe duo ko ma je ko ye pe owo e lo ma wa so koni je ko ma move le mewa ko eni ken to nkin ko ma move le mewa to ba fe ruku abi to ba fe suju abi to ba fe dide a ma move ju bi ko ma nowo si kini yen ko ma so ko wa nkan kan gbe quran yen le abi kini ipad to tin ka fatia yen ko wa nkan kan se kini ko gbe le so ati ma move lo sotun ati so sin en to nkin a le reduce so ko sin to buku nibi kiyan de fi ma fi paper to ye pe bi eyan ko fatia sinu e to fe ma fi kin ko sin to buku bi kiyan ma ki paper yen bo apo pada abi ko ma fi si ori table to ba ti ka fatia tan so fun di eleyi en ti royiroyi ba n da laamu nibi kika fatia ti ori ka lori so ko tin to buru n bi kini ko ma ka ninu quran tabi paper kan to ba ko si abi ninu ipad ti royiroyi yen o fi se kini ti o fi lo